Ẹ̀rí eléyìí tí mo fẹ́ fi hàn wá ní òní, ó ní ìfura mágùn tàbí ọ̀rọ̀ mágùn. A ní ṣe àgbákò láyé wa. Àwa tá jẹ́ ọkùnrin, ẹ jẹ́ ká gbìyànjú àṣírí kékeré yìí. Wọ́n ń pè ní ìfura mágùn. Ẹ̀rí, a ó wá ìgbín ńlá kan. Tá bá ti rí ìgbín tó bá gbóná ẹyọ kan, a ó wá kó ìgbé adìẹ sí ojú ìgbín yẹn. Kì í ṣe pòlòfó ìgbín gangan ni o. Ẹ jẹ́ ká kó ìgbé adìẹ ìbílẹ̀, ẹ jẹ́ ká kó sójú ẹ̀. Ẹyọ atare 200, ẹ jẹ́ ká kó sí, ẹ wá jẹ́ ká jó. Tá bá ti jó, ẹ jẹ́ ká lọ kúnná. Ẹ wá rí, a fi síngbẹ́rẹ́ yí orí ibi ẹgbẹ́ ìdodo wa. Orí ìdodo kọ́ o, ẹgbẹ́ ìdodo yípo ní o, ẹgbẹ́ ni kó sórí ìdodo. A fi sí yípo. Ọ̀pọ̀ èèyàn lè lò, ọ̀pọ̀ èèyàn lè lò. Ẹgbẹ́ ìdodo níbi ikùn la fi sin yípo, kì í sórí ìdodo.